bàbá olóyè ọ̀tún. ṣé ìfẹ́ yín mọ bàbá òbí mi ni. ọmọ ìdá mi mọ̀ ọmọ mi ó pọ̀ inú oko bàbá mi ló lóko. ṣé bàbá tiẹ̀ ló ní ìlú ni. ọmọ dúró dè mí níbẹ̀ o dúró dè mí níbẹ̀ o àyà pàgbà mẹ́pẹ̀gbẹ̀jẹ. bóyá lọ́lẹ̀ ọmọ ìlọ mi wà dúró dè mí. Adúní wípé nítorí ọmọ mi Adénìkẹ́ tí ogun tí bá ti ń béèrè ẹ mọ̀ ọ́ ṣe fún mi mo ti wá dé báyìí ó yẹ ẹ mú lé mi lọ́wọ́. ọ̀rẹ́ mi nù láti bẹ̀rẹ̀ ayé mi. Dénìkẹ́ má sì mí gbọ́ kó o sì má sì ìyá rẹ̀ náà gbọ́ ìyá rẹ̀ ò pé dandan ọmọ ọlá ni kó o máa bá rìn bíi tiẹ̀. ó yàtọ̀ síra àwọn kinní ní kinní mi ó yàtọ̀ sí kinní wa. olóyè ọ̀tún a jẹ́ pé ẹjọ́ máa ẹ fẹ́ dàgbàsókè ìlú inú. ẹ kú iṣẹ́ o. ṣé tìlú ló ń jà fún ni àbọ̀rọ̀ ara ẹ̀ ló ń jà fún. ẹ̀jẹ̀ ní dààmú mi èmi gbogbo ilẹ̀ bàbá mi ta gbogbo rẹ̀ tán. ẹ kì í ẹ mú ẹ lọ rí ìrẹ̀lẹ̀ ni dáràn. mi ìdílé ràn mí dákun kábíyèsí ẹ dákun wọ́n rán mi sẹ́ni. nínú oko tó ti ń gbàdó lọ́wọ́. bẹ́ẹ̀ni tẹ̀lé ti pẹ̀tẹ́wọ̀ àtẹ̀wọ́ bíi ibo ìwọ rẹ̀ ló ka gidigbo lónírọ́ ni o ẹ ṣe jẹ́jẹ́ o. gbogbo tó dé báyìí yóò dé bá gbogbo wa náà. ẹni bá mi rè bí o. ẹ sì máa ń pè mí sípàdé ìṣẹ̀kàn ẹ máa ń pè mí sípàdé ẹ má bàa tó. láì jẹ́ pé ọwọ́ ọmọkùnrin tẹ lọ́sàtítà bọ̀ wá ilé ẹjọ́. bíṣọ̀bù afẹ́ ni ẹnìkan kì í fẹ́ ṣe o nítorí tá a bá fẹ́ lórí títí èsì kì í ṣe ọba níbẹ̀ o. bẹ́ẹ̀ ó dáná alágẹ́dẹ́ ọ̀rọ̀ ayé ààrọ̀ bá tẹ̀ sí àwọn ilẹ̀ onítàbá ní ẹ fún ayé ṣe gàgàgà. bẹ́ẹ̀ni dáadáa ìjayà ayé fún ọ lónìí o wọ́n sì fún ọ gàgàgà ni gbogbo mi kíni tó o bá wà ó yá dìde báyìí kó o wá bá mi dáadáa ìjayà o gbogbo mi tó o bá wà ó yá dìde nísìn kó o wá bá wa níbí. ẹ máa wá lọ́wọ́ kọ́ mi ṣáà tó gbé bá pẹ́pẹ́ ilé omi jẹjẹ jẹ́ àtàkọsílẹ̀ náà lọ́ padà tó gbẹ̀yìn. dákẹ́nu rẹ̀ àìrí nǹkan gàjà ṣé ní ìtàpọ́tì rẹ̀ wà ní ṣé ìwà tí wọ́n gbàgbé ni erin gbàgbọ́ ẹ̀fọ́ gbọ́dọ̀ èèyàn gbàgbọ́rọ̀ adúbáfúnkọ́ abìrúgbàdùgbàdù tó lè wọ́n rogun tó ní kó má rogun ikọ́kọ̀ ikọ́ ogun ikọ́ òde wọ́n dá girigiri wọ́n tún fọkọ́ òní ìgangan wọ́n tún fọ rẹ̀ bẹ́ẹ̀ mo rí fún ọ. ìyá ọlọ́pàá omi jẹjẹ jẹyà olè lọ́lọ́wọ́ kẹta pa alákọ̀lẹ̀ lọ́wọ́ kẹta pé oṣù màgẹ̀ ọlọ́kọ̀ tí a kó yàrá rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ kẹta pé wọ́n mú mi là àti ní gbẹgbẹgbẹ yàtá àjọ ní kó gbẹgbẹ kí wọ́n yẹ lọ́kọ́ ọkọ̀ bá jẹ́ kẹràtọ̀ sínú gbogbo ẹnu ẹ̀sọ́ ìwọ àtàwọn àwọn obìnrin náà mọ̀ láyà o ẹgbẹ́ ìyá aláya yàlàyàlà rẹ lérò pọ̀ wà bí ilé fọ́ọ̀sà àwọn àti ọmọ àtàkùrọ̀ gan àmọ́ jọ pé àmọ́ gbọ̀rọ̀ bí ẹni gbà ẹ̀ mu ọwọ́ wẹrẹ ni ìkọjá yẹrẹ pọ̀ wọn náà ta ló kọ́ nínú ọwọ́ bẹ́ẹ̀ tó fi ṣe bí ẹni ó lẹ́wẹ́ ta ló kọ́ ọ ní kíkẹ́ ẹsẹ̀ tó fi rò páwọn ni ó ṣọ́ọ́rọ́ ògùn náà. afẹ́fẹ́ láyé o. ṣé ò rí bó ṣe ń fẹ́ lẹ́lẹ́. obìnrin láyé o. abẹ́ ò rí bó ṣe yí o. oyi birikiti oyi birikiti oyi birikiti oyi koto bí ẹni ta koto. ibi tó yí sọ́dọ̀ rẹ̀ ló mọ̀. ibi tó kọ sí mi ò mọ̀. obìnrin láyé o. ibi orí máa dé. ẹni ṣàlàyé. ibi ẹsẹ̀ ń gbé dáre.
gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Ayé ló ń jẹ oníjìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Ayé ló jẹ́ oníjìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbọ́tọ̀kọ́. Gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ọkọ mi nítorí ìyá rẹ̀ gbọ́ nítorí ìsìnyọ́rẹ́ ilé ọkọ. Bèbí wọ̀ lọ́mọ olúbí. Ará tápà léèkó wọn lé bí ọya. Àwọn òkú tápà sòrò fi àyè tápà sòrò gbà. Mo ní bí tápà bá kú owó tútù òwú. Ọkọ tó ní wá fárá oyin lọ. Òtútù òwú dọ̀pọ̀ afárá oyin dọ̀ wọ́n. Ọmọ olúbí. Ọmọ kú lọ́dọ̀ àrìn bí ọmọ kú lọ́dọ̀ àrìn kọ̀kọ̀. Ọmọ kúkọ̀ kúkọ̀ tí pẹ́ lọ́dọ̀ tó sì mórí wá. Onígbòrí wọn ò lọ́dọ̀ òní kú wọn pọ̀ mu. Táńlẹ̀ kàtà ńlẹ̀ kọ́rọ́. Onítàsí dòbòdé omi ìsákùn. Dòbòdé òde lárùn tẹ̀lá o. Omi afẹ́fẹ́ lẹ́ni gbé mi lásán lọ. Ìwọ ọlọ́mọ gbé, ìwọ ọlọ́mọ gbé. Ìwọ ọlọ́mọ gbé, ìwọ ọlọ́mọ gbé. Mébọ́mọ lèrè gbéyàwó. Ìwọ ọlọ́mọ gbé. Afọwọ́bọ̀sù fọmọ lára. Ìwọ ọlọ́mọ gbé. Sẹ̀ǹgbẹ́dàrẹ́ ẹ̀dá ò lè sọ. Ẹ dákun ọmọ máa ń ṣègbéyàwó ní òní báyìí. Ó máa gbá o. Àyíkẹ́ ìwé. Ètò mi ò mọ ẹgbẹ́ èmi ni Àríkẹ́ àti Àkànní ṣègbéyàwó. Bí n bá mọ̀ èmi náà bá ti bóde àbátijọ́ máa dárí yá. Ẹ wá mọ̀ nǹkan, ẹ fún mi ní ìṣẹ́jú fún mo ní ẹ̀bùn tí mo fẹ́ fún wọn. Mo dé pa ẹ dúró yé ẹ nígbà mi. Ó tó Àríkẹ́ ṣó orí ọmọ ogun ọwọ́ mi kó o fi ràmàyà tó bá dáa fọkọ rẹ jẹ ọkà tó bá dáa kó má ní kókó nínú ẹ̀bùn tèmi rèé fún ọ ìyẹn máa ń tọ́jú ọkọ ni o ò ní dààmú o tọ́jú ọkọ rẹ o tọ́jú ọkọ rẹ o Àkànní tí mo dẹ̀ ń wò yójú rẹ̀ máa fẹ́ tọ́jú ẹ̀ dáadáa o ẹ̀bùn pàtàkì tèmi rèé fún ọ. Àsúgúngbadé ẹsẹ o ẹsẹ inú àmàrin kò dìde sí o. Àṣẹ.
ẹwà tọ́lá ọkọ mi. Ìyá mi. Ọmọ onílé ọlá. Ọmọ ajíjú egúngún lóde ìyàwó nítorí owó. Wọ́n láwọn bàbá yín ò lójú tì. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ojú ìtìná alẹ́. Wọ́n nítorí pé kò sí ní tó tì ní lójú jà ìlówó lọ́wọ́ lọ. Ẹ ṣeun ìyá mi. Ẹkún àpọ́nlé mi. Aṣọ yìí ti yín náà ní fàyà. Àṣẹ o ọkọ mi. Aṣọ yìí tiẹ̀ náà sì ní fàyà. Sórí yìí tó mẹ́nu bà ni ó tún wá tún jẹ́ sọ̀rọ̀ ilẹ̀kùnrẹ́rẹ́. Inú mi dùn pé wọ́n náà ń bẹ ń lu ìlànà òde. Orí ń tó ṣẹlẹ̀ níbi ìgbéyàwó Níníọlá. Orí pé ó dùn gbọ̀ngbọ̀n kan sí i. Àbírọ̀ mọ́ pa. Bẹ́ẹ̀ ni ìyá mi. Ó yẹ Níníọlá tẹ̀gùn lókè. Ìwọ náà rí bẹ́ẹ̀. Bí èmi náà ṣe wá fẹ́ kọ́ yẹ ọ́ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ nù. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn ńlá ní í ṣe nǹkan ńlá. N tó sì lè múrù lérí ń wá sí ìmúṣẹ ó ní kó fojú lẹ̀. Tó ọmọ kan tó ní láárí tó jojú gbèsè tó dùn ún wò tó dùn ún rí tó yẹ èèyàn lọ́mọkùnrin tó dáde wá ń léere tó tún wá ló lọ tó tún níyì n tó lè múrù nǹkan bá ń wá sí ìmúṣẹ nù. Òun ló lè mú káwa náà ṣègbéyàwó rẹ̀ kí ilé ó gbọ́ kọ́nà ó gbà ká fi lé pọtí ká fọ̀nà roka kí wọ́n mọ̀ pé ní ńlá ń ṣe nǹkan ńlá nù lù yìí dákun ọkọ mi o. Ó bá wa jẹ́ bẹ́ẹ̀ ìyá mi. Wọ́n ṣèlérí fún yín wípé ń ṣe ọjọ́ náà lọ́jọ́ má lè gbàgbé nínú ayé mi. Mo dúpẹ́ orí mi ó ṣeun o. Orí mi sọre mo dúpẹ́ ọkọ mi ọjọ́ náà sì pé yóò kó bá láyé. Àsùnkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé ẹni ṣàlàyé. Àsùnkún gbàdé. Mami kan. Ẹ kú ṣe ìyàwó. Ìyá Gbadé. Ibi orí máa dé o ẹni ṣàlàyé. Àyìnlá oníṣòwò. Ìyàwó. Ọmọ pọ́jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú o. Gbogbo lè ń kọ́. Gbogbo lè ń bẹ dáadáa. Mọ́ mi rẹ̀ ń kọ́. Wọ́n wà. Ìyá Gbadé, ìlú wo lẹ wá ń gbé lágbègbè yìí? Ọ̀nà méjì. Àwa náà ń sọ ọrọ̀ ajé wá àárín ni. Oyè Elédùà wà lè síjú àánú o. Àwa náà ká sáré nǹkan mọ́ fi sàárín di nírú tí. Ọjà kò burú. Elédùà àṣíjú àánú gbogbo wa. Àmọ́ àbí iṣẹ́ ìlú. Ọ̀nà méjì ọjọ́ ti fẹ́ kàkàrí. Sọmọ pé ẹsẹ̀ tèmi ò ṣe kélékélé bíi tiẹ̀ mọ́ jẹ́ ń tètè mọ́ tẹ̀síwájú. Àmọ́ nípàdé ayọ̀ o ó bá kí mọ́ mi rẹ o bá kí ìyá lásà náà bá délé pé mo ní o kí wọn dáadáa o Ọlọ́run ò ní kàtúrí wa o. Ọ̀rọ̀ Elédùà ìdẹ́ màá ní o kí Elédùà jẹ́ kí ẹ lè máa ró ọmú lọ sẹ́nu gẹ́gẹ́ bíi tèmi Àyìnlá. Bá rí bẹ́ẹ̀ Elédùà àti jẹ àti mu mi má jẹ́ kó ṣòro fún mi o. Ọlájìmí. Ọlájìmí ọ̀rẹ́ mi. N tó ṣe fún mi látàárọ̀ ó dùn mí ó dẹlẹ́dàá mi. Owó yẹ mí. Káròdò sùn kíra lé òmù. Ìwọ ló rán mi ń sẹ́. Mo wá lọ dúró látàárọ̀. Ó wá dá mi lóbi ẹni tí ò ní sẹ́. Nígbà ojú ń kú mi mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Wò mo fẹ́ bá wọn gidi gan nìsín. Ni mo gbọ́ tó tún pariwo Fọlájì. Má bínú ọ̀rẹ́ mi. Àwọn oníbàárà mi ló dá mi dúró. Ó sì mọ̀ pé ohun gbogbo lórí owó ni. Báwo wà ní ìjàmbá kan? Mo jíṣẹ́ tó rán mi o. Mo sì rí ibẹ̀ mo rè é sálámí. Nígbà mo dé ìdílé wọn mo kọ́ fọ̀rọ̀ wọn lọ mọ́ rí pé akànnì kì í ṣẹja. Sórí ìdílé wọn wọ́n làwọn sì tún lò. Wọ́n wá dé ìdílé olówó àti ìdílé tí fini lọ́kàn balẹ̀.
mọ̀jẹ̀ ń parọ́ fún ọ wọn ètò wá ṣẹlẹ́mì kúkúrú ẹni tó bá kú ní bíi 150 ọdún nù ràn wọn ló tún sọkún ni. ẹgbà ó tún sọkún. ó sọkún ni. ọ̀rẹ́ mi ò bá ń yọ̀. mo dúpẹ́. tó túmọ̀ sí pé ibi ire mo fẹ́ yà sí. bẹ́ẹ̀ ni o àmọ́ ìwọ ni kọ́ wá já tètè ta kánkán ká kó bí kàkó súká ètò ilé wọn kẹ́ni ẹlẹ́ni ó mọ̀ wà lọ gbà mọ́ wa lọ́wọ́ ó ṣe pàtàkì kíákíá ní ìjà mo ṣe. ọ̀rẹ́ mi iṣẹ́ kò tó ṣe. kí tún nà. ò ní fi mí lẹ̀ àjọ parí rẹ̀ ni. ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rí olóòrò ko tọ́wọ́ ló débẹ̀ lọ́ba ń ṣe àfẹ́ bí mo bẹ̀rẹ̀ rẹ̀ àlàáfíà báyìí láì parí rẹ̀. sí mi tó gbé sẹ́rán tí mo rí bẹ̀ látàárọ̀ tí mo sọ pé wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀ ni wo ntọ́ bá ti dé bójú òde bá mu wo àjẹ ti mu yìí wọn ò yọjú sí ọ lóòrọ̀ ọ̀la tètè máa relé oorun ayọ̀ lásùn ṣe jẹ́jẹ́ o bá ń kíyà mi rẹ. ohun orí kọ fún mi mímọ́ tí ẹ dúró náà ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ sọmọ bàbá arówóbùn náà ni wọ́n ní àbí wọ́n gbà ọ̀tọ̀. àwọn méjì péré ni bàbá arówóbùn náà ní owó yẹmí àti ẹ̀gbọ́n mi ọmọ wọn ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ọmọ wọn ó ti lọ ra àwọn wá fún mi tó túmọ̀ sí pé èmi nìkan ló kù nínú ọmọ bàbá arówóbùn náà. ó bá wá jẹ́ bẹ́ẹ̀ ó fún mi ní àsìkò díẹ̀ kí n lọ fi ronú sí i. mo rí ọ náà. ẹ wà tọ́lá ìsí ayọ̀ ní kọ́ fọ́rọ̀ mi o torí bójú bá yẹjú kún òun rẹ̀. ìsí ayọ̀ tí ẹ̀ ló wà. ó ti mọ̀ ní ọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́ mi ó mà ti lọ. bó ṣe lọ nù sórí bó ṣe sọ̀rọ̀ ó ti mọ̀ pọ̀ ọmọ tán kan lè rìn ọmọ tó bá gbẹ̀kọ́ kì í sọjọ́ tọkùnrin wa sọ́sọ́ pé tọ òun ti gbóhùn sí ti gbà nǹkan yẹn kan lókun láàrin mi àti ẹ̀ á wà máa ń bẹ lélùwà tó yẹ pé dúndùn báyìí lọ́sàn rẹ̀ ó sùn tí ẹ náà ni ó ṣe ó sáré pé jẹ́jẹ́ ló fi sọ̀rọ̀ obìnrin tó bá jẹ́ pàṣà ni ó ti mọ̀ lójú rẹ̀ fi rẹ̀ lọ́kàn balẹ̀ sọ ti gbọ́. àmọ́ mo gbọ́ mo gbà yẹn òun ni dunu tèmi. ní sùúrù ẹ̀ńtàn ìwé òbó àbá kó gbọ́dọ̀ mọ́ ń gárun fi rẹ̀ lọ́kàn balẹ̀ sọ ti gbọ́ ọlọ́run ó jẹ́ òsà ọkùnrin tó ti gbọ́. sáà máa fi mí rẹ̀. ọ̀kàrẹ̀ láì sórí ọmọ ọkọ tí wọ́n bá bí léèrè bó ṣe yẹ kó hùwà gan-an ó ló hùwà kọ́rọ̀ rẹ̀ ọmọ wa dàbí ìrìntà arígún láti tàbú lọ́fà ó ti yẹ kó ṣe ló ṣe wọn àmọ́ gbogbo ìgbàkúgbà tó bá wà padà rí owó yẹmí wọ́n wá sọ fún pé ọ̀rọ̀ tó bọ́ ọ sọ o ti gbọ́ o ti gbà láti fi sàdé orí rẹ̀ lọ́ba kan. ìyá mi ohun tí ń sọ fún mi sí ìyá mi wípé ọjọ́ tí mo bá ti rí owó yẹmí ọmọ bàbá arówóbùn náà kí n sọ fún pé mo ṣetán láti jẹ́ aya rẹ̀. ó tàn bẹ́ẹ̀ ni wo kọ́lá ó lè máa yí wọnú ọlá ni kò sí nǹkan níbẹ̀ torí olówó ní sọ̀rọ̀ olówó ìran àwọn olòṣì náà sì mọ̀ sọ̀rọ̀ ara wọn. bẹ́ẹ̀ ni ìyá mi ọ̀kàrẹ̀ ẹwà tọ́lá mo fẹ́ kó o fi tèmi ṣàríkọ́ṣe ó bá pé ní ọlá mo ti lọ yan kọ́ gẹ́gẹ́ bó ti mọ̀ pé ìjọ ìgbéyàwó mi yóò dùn yóò lárinrin àbí bò níyà mi. tí gbọ́ngbọ́n kàn sí i tí wọ́n mọ̀ pé ẹni ńlá ní í ṣe nǹkan ńlá nù ìlú yìí àti ìdílé ọkọ rẹ o àti ìdílé tìyàwó wọ́n mọ̀ páwọn olówó ní í ṣe nǹkan àmọ́ fowó tá a kà àjọ náà ni èmi náà tí mò ń bá lára ṣe tí mò ń bá gbèrò ṣe n ò ṣe kan rí ìwọ̀n òjò lọ́jà ni wọ́n fi ṣe. owó yẹmí èsì ọ̀rọ̀ rẹ rè èmi ò ẹwà tọ́lá ọmọ olóòpẹ mẹ́ta wo mi ò ṣetán láti fi ọṣẹ adé orí. ẹwà tọ́lá kí ni dé èyí ti rí èmi owó yẹmí ọmọ arúgbó náà mà ní nígbà ayé bàbá mi tó jẹ́ pé adé nìkan lọ bá fi ń gba ìjù bàbá mi lọ nínú ìlú yìí ẹwà tọ́lá èyí ti rí ṣé wíwọ́n epo ni àbíta ìrówó rà ẹwà tọ́lá dákun mo nífẹ̀ẹ́ rẹ ni
dákun owó ń bẹ dákun ẹwà tọ́lá má ṣe báwọn fún mi. ṣóore nítorí pé o jẹ́ ọmọ olówó yẹn gangan òun ni mo ṣe lè fi fẹ́ o nítorí bí mo ṣe wà lóòótọ́ o rẹwà lọ́mọkùnrin àmọ́ mi ò lè fẹ́ ẹ nítorí ọmọ lọ́lá ti tèmi lóòótọ́ o ìyá mi lówó wọ́n sì gbayì láwùjọ èmi ò sì ṣetán láti fẹ́ ọmọ olówó. ẹwà tọ́lá dákun jẹ́ ń bí ọ́ ní ìbéèrè kan nígbà tó ní ò fẹ́ fọmọ olówó ọmọ ọlọ́lá sọmọ tálíkà ló ń wọ̀ ọ́ ni. kí n tiẹ̀ bó ṣe lè rìn ìgbésí ayé mi mo rí ọ náà. ẹwà tọ́lá ẹwà tọ́lá ẹwà tọ́lá. àfi lọ́dọ̀wọ̀ fẹ́ kò fẹ́ torí olówó lọ́wọ́ bá tiẹ̀ lọ. ẹ kúrò náà dáná jàre ẹyin kiri kan bí àpò ẹ̀wà yìí wọ́n ṣe rí ọ̀rẹ́ mi tí wàá sí nígbà ìfìyà jẹ mí o yé mo sì sọ fún pájọ ṣe kíní ìdílé. ṣé ò rí bó ṣe ń fẹ́ lẹ́lẹ́ obìnrin láyé o abẹ́ orí bó ṣe yí o. Oyibirikiti oyibirikiti bí wọn mọ sáré tẹ̀lé lẹ́yìn látẹ̀kan bàbá tí ẹ̀rọ gbogbo nǹkan máa ń la ó yẹ kó ro tàgbàlagbà kó ro tọjú orí máa ń la ó tiẹ̀ sì dúró ọgbọ́n tí mo fẹ́ sọ kí ló wá lè tó bẹ́ẹ̀. ìyá wa kí lẹ́ wì ẹ wò ẹ ń fojú di mí pọ̀ o ẹ ń fojú di mí o ọmọ yìí náà sì ń fojú di mí ìyá wa ọlá ń bẹ owó sì wà lọ́mọ yín tó jẹ́ pé mo fẹ́ ṣe ìyàwó rẹ̀ láláriwo ni mo kọ́ mi ìfẹ́ sí ọmọ yóò gbà fún mi lẹ́yìn tó jẹ́ pé ọba lu yóò lè bá ń dọ́rù rẹ̀ wò bẹ́ẹ̀ni ọba lu yóò lè bá ń dọ́rù rẹ̀ wò sówó ni ò sí ni ipò sì ń bẹ ìyá wa kò tẹ́ ẹ lọ́rùn o. ẹbí ò ní ọmọ yìí rẹ èmi mọ yìí rẹ ẹranko ilé lòun ti fojú dọdẹ wo sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ bínú èmi ò ní jó gbádùn ìwọ náà ò ní jó gbádùn kọjá ń gbádùn lóbìnrin gbọ̀ rẹ fún nígbà tí wọ́n bá ń bínú báyìí ní ìsìn wọ́n bínú tí ẹ ní òsè àgbo rẹ ní òpadà dádì rẹ gbẹ̀yìn. ìyá wa níṣẹ́ ni ẹ bá sọ̀rọ̀ ẹ bá sọ níbi tó ti máa gbọ́ òwú fún wọn ni owó ń bẹ ìyá wa mo fẹ́ ṣèyàwó rẹ̀ lálàdíwó ni àmọ́ bí ti ń bá a bọ̀ yìí àfàmọ́ kó má jẹ́ pé òun ó ṣe lára ṣàǹtẹ̀ ni o já lọ. ìṣèlú ibú àwa tún lè lẹ́yìn wo aláriwo tó wí náà là á ṣe o orí mi ò ní jẹ́ mi orógun aláṣàǹtẹ̀ àwọn epo ní ká pè ní àbá ìrora bí mo ṣe gbajúmọ̀ tó láàrin ìlú yìí wọ́n wàá sọ ọmọ tèmi láṣàǹtẹ̀ ìṣẹ̀dá mi kọrú rẹ̀ èyí bá sọ̀rọ̀ yóò sì gbọ́ alárinrin là á ṣe o. Oh yeah. Àsùnkún gbàdé. Ìyọ́nìjì èmi Àsùnkún gbàdé ni mo ti dé o. Ìyọ́nìjì èmi Àsùnkún gbàdé ni o mo ti dé o. Ẹja kò tó bu abo òde mi. Sọ fún ẹ pé mò ń bọ̀ o. Oúnjẹ kan oníyẹ kádàrá o. Ìrètí dákun ṣé Yonigi ti jáde ni. Ìrètí. wo sọ mi lẹ sórí ọkà tí mò ń bá bàbá mi lọ ó ti di kókó mọ́ mi lọ́wọ́. Ó di kókó bíi bò. Ẹ̀yin ọmọ ọ̀sìn kò sí ń tẹ́ mọ́ ṣe. Ayẹyẹ ààrẹ dìde ọkọ. Dídé kí n bẹ́ẹ̀ ṣe. Mo ní òdìdè gbéra sọ. Wọ́n bá mi lọ. Gbéra sọ. Ó gbúdọ̀ ní kókó o. Gbéra sọ. Ẹ máa wù nǹkan ẹ dákun ẹ̀wù tó fi ń rò tó tó ìfẹ́ wò. Tó rùn mọ́ sí ẹ̀kọ́ bá gbà kú dání. Ìrètí tó ń ráyè rẹ̀. Tá máa ń ba nítorí yẹ. Pé kí ẹ máa fojú sí i. Báwo? Táwọn ọ̀rọ̀ ìgbà yìí lọ. Ẹ máa fojú sí i. Èyí tí mo ṣe ń ṣe. Àwọn òyìnbó yàtọ̀ sí wa báyìí.
wá fún ẹ bù mí ẹ ní dààmú ẹ ní mọ̀ọ́sì ẹ ní mọ̀ọ́yà kí ẹni tẹ́ ti wá rówó tẹ́ fi rẹ̀ bù yìí owó ò ní tán bẹ́ẹ̀ o ní àṣẹ ìgbìmọ̀ rẹ̀ mo dúpẹ́ o mo mọ̀ lórí o ṣe o ẹ bá mi tún ẹgbẹ́ ṣe o. ẹbí mi láti lọ lọ sí lọ. ọmọbìnrin tí o ràn lọ́wọ́ ní àná tí wọ́n rọ ọkà sí ọkà rẹ̀ dé kókó tó sì bá rò ó tó sì kúnná báwo ló ṣe ṣe é gan àti pé kí ló lè fà á kéèyàn rọ ọkà kó wá dé kókó lọ́wọ́ ẹ̀. àmì ẹ̀rí ṣe rédùà sóhun tí ẹ fẹ́ bí nínú mi kí ẹ rí ìbéèrè tẹ́ jù yẹn ìsìnkan báyìí ni wọ́n fò dáhùn méjèèjì. Èsì kìíní ni wípé bí èèyàn bá mú ọmọ orogún kékeré tó fi ń ro èlùbọ́ nínú apẹtẹ tó bá tóbi ó máa ń fà á kí èlùbọ́ di kókó torí pé kí ni torí ọmọ orogún yìí ò ní lè ká gbogbo èlùbọ́ yẹn pátápátá. Ṣé ẹ wá rí ìkejì ní kíyàn da èlùbọ́ sínú apẹ kékeré ní orí iná kó wá mú ọmọ orogún tó tóbi kó wá yọ sí kó lóun fẹ́ fi máa rò ó máa ń jẹ́ kí èlùbọ́ dí kókó torí tọmọ orogún yẹn òun fúnra rẹ̀ gan ó ti tóbi ju gbá lọ. Èyí máa ń fà á èlùbọ́ máa dí kókó mórí iná. Ṣé wá yé nígbà òun? Ẹwà Tọ́lá ṣe bẹ́ẹ̀ ni ló ń bá sọ̀rọ̀. Ẹ má bínú èmi máa ti wọ sàábù lọ. Ṣé kò ṣe pé ọ̀rọ̀ tí mo sọ yìí òun ni ẹ rò? Ṣe gbọ́dọ̀ dùn nítorí kò tó. Gbadé ó mà ti ní ìbéèrè kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó tún ní nǹkan míì tó fẹ́ bí mi. Àṣà ni pé ìní yìí àsìkò ìbéèrè àti ìdáhùn ní ẹ máa bí mi. Kí ni ìtumọ̀ àsìkò Gbadé tí gbogbo èèyàn máa ń pè é gangan? Abẹ́ màá rí ṣe rédùà. Ohun tẹ́ ẹ bí mi yẹn kò máa yé mi gan. Èmi gan òye fi dáhùn sí i. Tí bá ní mo mọ̀ tí mo rẹ̀ irọ́ mo pa fún yín. Ìyá àgbà nìkan ni wọ́n mọ̀ tí mo rẹ̀. Yìí kọ̀ mọ́ ipá àwọn èèyàn máa ń pè mí ní Àsùnkúngbadé Àsùnkúngbadé mo sì máa ń dáhùn ní àfonídààmú. A fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀ ìyá àgbà ní kẹ́ ẹ bí o. Mọ̀ túmọ̀ rẹ̀ ṣé nǹkan bí wàá tó fẹ́ bí mi. Kò sí o. Àsùnkúngbadé Àsùnkúngbadé. Àwa nìyẹn o gbogbo ojú mi ló gún régé. Ẹ kú jókòó. Àsùnkúngbadé ọlọ́mọrogùn. Àbínídà. Ibi orí máa dé. Ẹni ṣàlàyé. Ìwé wà Tọ́lá, má wulẹ̀ dára rẹ láàmú. Rántí pé bí a bá fẹ́ ọlá ní ọkọ, ọlá máa sí lọ nílé ẹni. Bí a sì fẹ́ ẹ̀wà ní ọkọ, a máa sí lọ láre ènìyàn. Wo ìfọkànbalẹ̀ ló mú ní pẹ́ láyé tí kì í sá lọ ibì kan fún mi. Ìfọkànbalẹ̀. Òtítọ́ mà ní àmọ́ ṣebí kí a lè níyì àti àpọ́nlé la ṣe ní adé orí àti wọ́n gbọ́.
pé mo fi àfikún gbadé ṣáájú orí mi. Ibi orí máa nínú eré olóko gbòdògì lọ́jọ́jà òwe. Nínú eré nínú ẹgbẹ́ olówó afọ́mú lọ́jọ́jà òwe. Nínú ẹgbẹ́ olówó afọ́mú lọ́jọ́yè rẹpẹtẹ. ohun orí kọ fún mi lọ́jọ́jà òwe. Mo ṣe. Ìyá mi ẹ káàbọ̀. Ilé ọ̀mí ẹkún lé. Ẹ káàrẹ̀ sí mo bá ti pẹ́ tó dáná ebi nílé mi bọ̀. Ó yé ẹ̀yin náà ò pé ó ṣe máa ṣe díẹ̀ tó dé ni. Yóò yá mi. Ìlọ bí mo fẹ́ lọ mọ́. Mo rí bọ̀ náà. Ọ̀rẹ́ mi gbogbo ara ní ń ro mí. Ni mo ṣe padà pé ẹ dákun sígi sọ́run èkú lé nílé nígbà tí èsì èèyàn lọ rán mi ń sẹ́ tó jẹ́ mi mọ rárá mi kí n wá sinmi. Ẹ ra màmí. Ẹ wo ìyá mi ẹ wọlé lọ kẹ lọ rẹjú ká lè dáná kẹ lè jẹ. Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ẹ wà mí. Nǹkan dé ọmọ ẹ̀rìn sọ ẹnu ọ̀rẹ́rìn lónìí. Pátírì mi ìyá mi. Mo sọ ń gbóhùn lálálá gan mò ń gbọ́ tí ń kọrin inú ọmọ mi dùn lónìí. Bí ti ń gbé kan ní dàmí. Dákun sọ̀rọ̀ owó yẹn ni bá mi sọ̀rọ̀ torí sẹ́rànsẹ́ràn àmọ́lẹ̀ ti jẹ́wọ́ fún èmi mo sáàbí ọ orówó yẹn ni. Ìyá mi ẹ mọ̀ wọ́n ti. Wọn ò wò ń tèmi o má jẹun wò ń tèmi àbí o ti mú ìfẹ́ ọkàn mi sẹ́ni tí mo ní o ṣe o ti ṣe. Ìyá mi mo ti wí fún yín mi ò lè dójú tì yín. Ẹ ṣáà fọkàn ara yín balẹ̀. Ọmọ òsì ní dójú tì ọ. Àṣẹ. Bọ́ọ̀ bá ti dójú tì mí ọmọ rẹ ò ní dójú tì ọ. Àṣẹ. O ò ní gbèrè ìtìjú. Àṣẹ. Gbogbo ń tọ́ bá dáwọ́lé ọmọ yọrí sí rere. Ọ̀yá ẹ̀dá lè dé pa mí o. Ẹ máa wọlé lọ. Ebi ìwọ ní kọ́rọ̀ sí ọwọ́ o. A máa tó dáná tán. Ẹ má fi gbogbo àsìkò kọrin tán o. Yóò yẹ kẹ̀kẹ́ sórí mo ti mú ìyá mi dùn ẹ́ ọlọ́run múnú tẹ̀ náà. Àṣẹ. Ẹ ṣeun ẹ̀gbọ́n mi. owó yẹmí síbẹ̀ ní létí àtúntò ni owó yẹmí alẹ́ mi fọlá owó yẹmí kí ló dé ẹ̀ ṣe eré òṣùpá lálẹ́ yìí tó wá sáré sílẹ̀kùn mọ́rí náà tó mọ tó owó ràn kó mọ̀rí ń dà yìí. bóde oje owó yẹmí èmi ni láàjì ó ṣe pàtàkì ni o ṣùgbọ́n sì bọ̀ wọ́n lọ́rọ̀ tó bá gbalẹ̀ nìkan ìfojúmọ́ máa ń sọ o ọ̀rọ̀ tí ń bà mí lọ́kàn jẹ́ tí ń gbé mi lọ́kàn kíákíá mo ní wá sọ fún ọ. ṣáwó. mo fẹ́ béèrè nǹkan kan o láyé ìgbà kan wọ́n máa ń ní olówó gbàyàwó ọ̀lẹ bó o ní ó ṣe wá rí pé ọ̀lẹ ni ó gbàyàwó olówó. olówó tó bá gọ̀ alágbàro lásánlásán yóò gbàyàwó rẹ̀. ajẹ́bípọ̀ ọgọ̀ ni owó yẹmi ọgọ̀ ó sì tún fi ẹnu họra tí àmọ̀ ìgbẹ́ ni tí òkú bá fẹsẹ̀ rẹ nù tó o lè ránṣẹ́ tó o tún rán lóúnjẹ ọmọ ti gbaya rẹ̀ tó bá ti ṣe pé èèyàn gidi kan tó dáa lọ́gbàyà rẹ̀ kà á mọ̀ kọ́ mí lóminú ẹni tí mò ń wí ìkéré iwájú ìkéré lẹ́yìn àrò arẹrù mọ́sọ apọnmọ́mọ́ fún gbàjà òun ló mọ̀ gbàyà rẹ̀ sọ ọ máa sọ fún gbadé dáadáa tó ní kí lẹ́yìn ọwọ́ àgbàyà rẹ̀ pátápátá pé tó o bá gọra rẹ̀ tán yánnyán kódà wọn ó sì ìgbéyàwó náà lu ìta sì mọ̀ fojú ara wa lọ. àbùké ẹbùké má kà mí mọ́ ò ní dá ọ̀ràn èmi ò bùké o ẹ jọ bùké pọ̀ ni ẹ̀bùké ni èmi ò lè kára mi náà lẹ́rù. yóò kò fi fún yóò kò fi fún ìwọ ló sì pa àjọpá ni. èmi ò lè bọ̀ padà sórí tó o bá ti gọra rẹ báyìí níjọ́ tí wọ́n bá ń ṣègbéyàwó kódà ó débẹ̀ tó jẹun tó máa kága
kí ló fi ń ṣe yìí. nínú ìlú wa yìí àjọ pani yóò kú fífín. èmi ò lè bọ́ pabuké torí òsàlà buké béèyàn bá sì gbìyànjú tó bá pabuké pẹ́rẹ́ ọ̀n pabuké tí wọ́n bá kún èsì wọn lóorun kí ni òru ni yóò sínú àmú wọn ò gbọ́dọ̀ sabuké lòrò ibi ìlú tó bá ti sabuké lòrò àkúfọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ ni sórí ìyàwó ló ní bọ́ fẹ́ mu ti bọ́ yanjú rẹ̀ bọ́ bá wàá gọra rẹ̀ tán yánnyán tẹ́ni tó rẹrù tí ọ̀sọ̀ afúngbàjàmọ́ pọ̀nmọ́ ọmọ pabuké pọ̀nmọ́ ju nǹkan míì lọ. ìkòkò wa ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ díẹ̀ èmi àti ẹ̀ á kú fífi ni yóò kú fífi. àwọn òrí kò jẹ bí. gbàgbé káwọn tẹ̀gàn kúrò orí ẹwà lọ́mọkùnrin. mo fẹ́ wà lóòótọ́ ṣùgbọ́n ohun elédùà ló dá ọ bẹ́ẹ̀ kò sẹ́yìn náà. ṣé odò ìfẹ́ tí ń bẹ láàrin ìwọ àti ọmọ olówó ọlọ́rọ̀ yìí kí ọ̀rẹ́ má bàa gbàgbé ẹni tí ikú ń lé lókùnkùn tó sá lọ ìlú gbẹ̀míró tó débẹ̀ tán kàkà kó so ìgbà tó jẹ́ mọ́wọ́ ṣe ní tún dẹ̀sà ebì kan inú igbó. ìyá àgbà bí n bá sọ pé àwọn ilé irọ́ ni mo gbà ibi jẹ́jẹ́ mi ni mo jókòó tí ìwà tó yá fi wá bá mi tó fi kẹnu ìfẹ́ sí mi kò ṣáà ṣe wípé mi ni mo ló bá bàbá ni mo kọjá ìyá ara mi yóò nífẹ̀ẹ́ mi tọkàntọkàn èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀. ìyá àgbà ike wá tàn ní àti ìgbà tó mọ ní ti wọnú ayé mi wá ní ayé mi mà ti ní ti wọ̀ ìyípadà dáadáa mà ti dé mo mà ti dé ní ìlú mà ti dé ní ẹgbẹ́ ó ti daṣọ àṣírí bò mí. ìyá àgbà ewu ti tẹ́ ẹ sọ yìí èyí ò wé pé mi mo bá ṣe máa ṣe o. ó sì ọmọdé rẹ ò mẹ́la ó lóun mẹ́la kátàkátà wo ṣe mọ́tò bí n bá jókòó bí mo rà bí tí n bá ní mo rí bó bá gorí àjà lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ò lè rí kan rẹ̀. àwọn ọ̀rọ̀ tó ti ń bi mí tipẹ́ tí mo kọ̀ tí mo ní kéèyàn takòkò olórí àmọ́ pé ẹ wò ó bí àwọn ẹ̀ṣọ́ bá ti gbé sàkọ́lẹ̀ òǹdé ọ̀rọ̀ gbọ́ ẹ gbìyànjú kẹ́ ẹ yọ tàwọn olóyè ilẹ̀ o ẹ yọ ọ́ lẹ̀nà kẹ́ ẹ tó máa fi sọ lágbájá ẹbí mi tẹ̀mẹ̀dù ẹbí mi o ọgbọ́. bẹ́ẹ̀ tí wọ́n gan-an láṣẹ kábíyèsí. ọmọ ọ̀pọ̀ wọn díẹ̀ bó ṣe mọ́ ẹ nígbà mi. ọ̀rọ̀ wọn lè kábíyèsí.
Adéníkẹ́ àyà mi ọmọ pé ọ̀pẹ̀ báyìí níwò tó ọkàn ní kó ọdọ́jà kọ ọ̀rá nǹkan kọ̀ sí mọ́ bọ̀. Bí mo ti rò náà nù bàbá àmọ́ ń gbà mo dọ́jà kí la dọ́jà fún ni ní gbadé bá ro mọ́ bàbá Àsìdèmádé tẹ́ ní ìlọgọ̀pá lọ́hùn. Nígbà mo dé ọ̀dọ̀ bàbá Àsìdèmádé lọ́mọ mi bá ro mádé gbogbo adé wọn báyìí ní fọwọ́ yí ó ti ń fọwọ́ ra gbogbo adé bàbá òun ni. Nígbà mo wá pé ó yá já mọ́ lọlé o bó ṣe bẹ̀rẹ̀ ẹkún tá à ń wí nù àfi bá ń gbádé kékeré ilé lọ́wọ́ kó tó dákẹ́ ẹkún. ẹ ó dà èyí tó ṣe náà fi jọmọ bàbá mi ni ọgbọ́n nǹkan da náà ni wọ́n ṣàṣì fún ládé díẹ̀ ó dà àwọn bàbá mi lọ́jọ́ ọgbọ́n ó bá àwọn bàbá mi jó kọ ni asunkún gbadé lórúkọ rẹ̀ ó sunkún gbadé àbí yóò ti gbadé díẹ̀ náà nù àbí. a ti gbá wọn gbèlè lọ. ṣé a bàbá. ọba o. láì ṣe fọ́mọ nìkan níbẹ̀ láàfin níbi ìṣe fọ́mọ nìkan labí láàfin ẹ wá ń pè àfikún gbadé o èmi ò lè gbẹ̀yìn wọn. àmọ̀ pé náà wo ló kó rẹ̀ sí ọmọ ìjọba gbọ́ láàrin ìlú ọmọ ìjọba gbọ́ o ọmọ ń fi oúnjẹ adé kiri láàrin ilé ekí ń tiẹ́ àpò lásìkò gbadé ṣe kí ń tiẹ́ kí ló kọ̀ bẹ́ẹ̀ ọmọ ọba ní ọba àtìlẹ́wọ̀n náà síbí wọn náà bímọ ó lè dín lọ́la kọ́mọ rẹ̀ náà gbadé èmi ò fẹ́ yun o. kábíyèsí ní ẹbẹ́ yìí náà lẹ tún fi ọmọ oní àsùnkúngbadé pé báwọn bàbá ńlá yìí jó kọ lẹ́yìn lè gbá ni ọmọ òfò ọmọ òsì ọmọ àdánù tẹbí. wá o. ìwọ náà bímọ òfò tó bímọ àdánù ẹlẹ́gbẹ́ òrìgbẹ́ ni ò bímọ òfò bẹ́ẹ̀ ni ìsìn ní bímọ àdánù o abẹ́ ẹ̀tì ẹ̀ mọ̀ gbọ́ abídí ni wọ́n dé báyìí. olórí Adéníkẹ́ tí mo sì wà lórí ìdúró kí ni ìṣe nǹkan náà lórí ìdúró tí mo wà. ẹ wo ojú tí mo dì í ẹ jẹ́ wáyé tì fi so ó yá. wọ́n ti rìn gan. abẹ́rẹ́ ní nǹkan a mọ̀ pé. kékeré èyí tó pọ̀ kò pẹ́ sí àkókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní kábíyèsí ikú ṣe bàbá nínú filẹ̀ ṣaṣọ́búra lórí ibi àgbáre. ìlú nípa ti rí wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́ ẹ kú òmùlé lọ́wọ́ ẹ̀kọ́ ara fẹ́ra kù ọ̀rọ̀ lórí àwọn ọmọ yìí méjèèjì ń la lọ dín fásì o ìlànà ká wá fàbọ̀ rẹ̀ fún yìí. o ṣeun ìyá lóde ló kí ẹ̀yin olórí lẹ́ẹ̀kan sí inú yín dùn orí òní balẹ̀ máa yí nǹkan adáfà ìsọ̀tún adásósì abẹ̀rẹ̀ fáì ní dídá lórí Adéníọlá ọmọ olórí ìyàbọ̀ ìfẹ́ ẹ̀ máa dà ìfẹ́ ẹ̀ sì fọ́re ó kú àmọ́ kò kú tó kò tẹ̀mọ̀ tó rárá ìyẹn kọjá níbẹ̀ àwa abọ́ sórí Ifá Gbadé ọmọ olórí àgbà àti oníṣẹ́ Ifá Gbadé dà ó kú ó tún kú kódà ibi tó kú dé ó ṣẹ́ ìtumọ̀ lè ní pé Gbadé ló lẹ́tọ̀ọ́ láti bọ́ sí orípo bàbá tóbi lọ́mọ Ifá ṣe sọ. Ifá ló sọ bẹ́ẹ̀ o Ifá ni o. Ifá ò fọjọ́ orípo wọn. rárá o. ẹ ṣeun ẹ̀yin olódì o. ìyá mi déndéndéndéndéndéndéndé. nítòótọ́ Ifá la tọ́nà ohun gbogbo. bẹ́ẹ̀ni. àmọ́ ṣá gbogbo wa la mọ̀ yìí pé Adéníọlá ni ẹ̀gbọ́n Gbadé ni àbúrò ọmọ ìkéré. ẹ kú bẹ́ẹ̀ olórí ẹ kú dídò erémọdé ni Ifá ò fi ti ọjọ́ orí tó ikọ̀ ọ̀rọ̀ sífà lẹ́nu Ifá ló yàn Ifá àwọn alálẹ̀ náà yàn. ẹ ṣeun bàbá olóyè. ìyálòde Ifá ló yàn bẹ́ẹ̀ni Ifá ló mú un
tí ọmọ kékeré léńjẹ léńjẹun òun ni ó wà bọ́ sórí àpèrè bàbá rẹ̀. láfikún ìfanikàyọ̀ àdélé títí tọ́mọ ẹ̀mẹ́ fi pé ọmọ ọdún 18 ìfà tó wá ní kárọ̀ ni o ibi tí fẹ̀ tó bá wà ní nǹkan rere ti lè jáde o bó ṣe jáde yẹn. àmọ́ pé ẹ lè fẹ́ sí o. inú lásìgbò yìí ni àwẹ̀ ní tí ń ṣe olórí èyí tó ń ṣe ìyá tó bí ọlọ́mọ inú lásìgbò yìí ló kú sí inú ìdààmú yìí ni mo wà làwọn atúnidá ni wọ́n sọ ọdún oníkéwájú bẹ́ẹ̀ kọ́ la ṣe bí ọlọ́mọ àwọn atúnidá ni wọ́n yí kádàrá rẹ̀ padà. Ohun tí ó yẹ kí n máa rántí. Bí Ọlábùké. Ṣùgbọ́n ní pé bá ti jókòó mọ̀ ní pé ọmọ bá ní ọ́. Ó ṣeé ṣe kó o ti ṣẹ̀ṣẹ̀ gbé láti ọjọ́ tó ti pẹ́. Àsìkò gbadé ọmọbìnrin yóò bèbè kankan sẹ́mi. Bẹ́ẹ̀ ni kò sí nílà bí mi. Ọ̀rọ̀ ní ìkúrò tí o ti mú sí gbàgbé náà. Kìí sọ̀rọ̀ tó lè fẹ́. Ibi ẹsẹ̀ ń gbé dáre. Ọjọ́ mi. Gbéra ò lè sọ. Kò tí ì ní sọ fún ọ. Òun ní kò ṣẹ̀ṣẹ̀ gbé. Òun bí kò ṣẹ̀ṣẹ̀ mú mi. Àsùnkún gbàdé. Ẹ kálẹ́ o. Mami kan máa ṣojo. Ibi orí máa dé. Ẹni ṣàlàyé. Àsùnkún gbàdé. Mami kan máa ṣojo. Ìyá ẹ̀yin nìyá Asunkúngbadé Asunkúngbàké tí ń pera rẹ̀ l'Asunkúngbadé ẹ̀yin nìyá mo wí náà ẹ̀yin nìyá àyà tó bímọ ọ̀sẹ́ mo wò náà nígbà mo ti rọ́mọ òun mo ti mọ̀ wípé kò lè ti lé èrè kan jáde mo ti mọ̀ pé àwọn ìyá ránran ní ọ̀jẹ̀ bí ìyá rẹ̀ àwọn yóò lóòórùn àwọn ìyá alákìísà àwọn tí ọ̀jẹ̀ bí ìyá rẹ̀ ni ilé bá san ni àwọn èèyàn rí ìyá òfòfò bí màá ṣẹ́. wọ́n ń ṣàdúrà kó lówó ọmọ kù ọlọ́gbọ̀n sílé ọmọ yín bọ́ bẹ̀ ìṣàṣẹ. wọ́n ní káwọ ẹni tó dáa tó lẹ́yìn ká fi ọmọ fún àbùkù ọmọ yín bọ́ bẹ̀ ọ̀yọ̀jú ṣebí gànàkú ẹ̀yìn ló pè ní. ẹ dákun kò wọ́rọ̀ rẹ̀ ní ẹ fi àwòrán hàn bí ọba tiẹ̀ ráwòrán tẹ̀ láwòrán lé tó lè wò máa bọ nínú gbá fún kó máa wọra rẹ̀ kó wo bó ń ṣe rí ọwọ́ wo sòsò ọ̀rẹ́ tí ó fẹ́ láyé mọ́ ọjọ́ wà ẹwà tó lọ ọmọ tèmi ọmọ tèmi bí ń gbé ayé rójú tó dé ìlú tọrọ tèmi bí tí mo fọjá ẹ̀rán pọ̀n lọmọ tí yín wá ló ń fẹ́fẹ́ ìkọjá ààyè ẹ wò ó ẹ pe ọmọ yín bí tí bá ti gbọ́ torí kí n tó mọ lẹ́yìn ó ti tóbi jọ mẹ́ta tí n ti fi lẹ́yìn ìwẹ́ lọ kí n tó rẹ́ni júwe rẹ̀ fún mi alẹ́ tí mo sì rẹ́ni júwe rẹ̀ náà ni mò ń bọ̀ torí jọ abá rí ibi ni bí wọlé ẹ bá wọ̀ ọ́
ẹ pé ọmọ yín bíi tí bá ti gbọ́ ìkìlọ̀ fún ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ nínú gbogbo ayé kò wá rí ọ̀rọ̀ bukí ẹgbẹ́ rẹ ọ̀rọ̀ àrò kò rí àká tó jẹ́ déédéé sọ́jọ́ gẹ́sà wàá wù ọwọ́ ẹjọ́ máa tèmi ẹwà tọ́lọ́ ọmọ mi àwọn epo ní kápẹ́ ní àbá ìrora mo wá wí fún un pé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi kò gbọ́ ìyá mi ló mọ̀ pé ọ́ pé ọmọ rẹ níbi tí bá ti gbọ́ kó bá sọ̀rọ̀ kọ́mọ̀jà ń jápẹ́tẹ́ ẹsẹ̀ lọ́dọ̀ ọmọ mi mọ́ o tá ẹ bá fẹ́ sunkún rẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi ni mo sọ wọn o bó bá wá kọ̀ tí ó dẹ̀yìn ṣe mọ̀ pé mo ti wá wí fún yín mo ti sàlọ̀ ṣáájú ìjà bó bá kọ̀ tí ó dẹ̀yìn n ti ń wá lẹ́yìn akọ̀sù yóò rí lẹ́yìn ewùrà bó bá kọ̀ tí ó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi àfàìmọ̀ká ẹ̀ mọ̀ wà tì èmi mo sọ bẹ́ẹ̀ fún yín bó bá sì dàbí irọ́ ẹ dán mi wò ká ẹni rọ́ ni mò ń pa àwítà ìwù olórí burúkú rẹ̀ lòun asunkún gbadé ẹni ọ̀rẹ́ ní gbadé gan-an ó ti rà dédé wọ́n bá ń pín adé lọ́fẹ̀ẹ́ ó lè kàn yín níran yín ni irú ìró ń bọ̀ kí ni. ẹ mọ̀ bínú òrò lánàá kò sí bí. mo tó fi sọ bá òrò lánàá orí burúkú wò tá ń fọmọ fún ọ mọ̀ ń kí mọ̀ ń sà ọlọ́ọ̀mẹ́ni tó kú ṣé mo fọmọ fún ọ ni mo fi jẹ́ àná rẹ ni. iṣẹ́ èèyàn ń sẹ́ranko bí wọ́n ti ń ṣe láyé náà wà rọrùn ó wù ìka ìbárù wa dáná lẹ́ẹ̀ ló lọ orí yín ti burú mọ́ tilẹ̀. àwọn ọ̀dọ́ ló pè jẹ́ ẹ̀rọ ọmọ rẹ lẹ́yìn ọmọ mi. Èmi ẹgbẹ́ alákòóso ẹgbẹ́ olóṣì olówó á sọ̀rọ̀ olówó kí ni mò ń wí náà sóòótọ́ ọ̀rọ̀ kan wí ni olówó ní sọ̀rọ̀ olówó mo sì wí bọ́mọ èyí títí tàbí gbà tó jẹ́ kẹ́tí mi ó gbéyàwó ọ̀rọ̀ ọ̀bú lọ́jọ́ alẹ́. ìsì ẹ̀yìn ilẹ̀ epo gbogbo ẹjọ́ tó ń lé mi lórí bí kò sí àkóògbà tí mú ní sunkún ìta gbangba ọmọ olófojú ìrírí rẹ́dẹ̀rẹ́dẹ́. pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún ẹ yìí òun ló ń dẹ́rù bà mí. Ó tún wá fi ìdùn sọ́lé. Ìdí wá sọ wípé káàkiri kan mi ní ìrìn àjò bí ó ti rẹ̀ pé ìfẹ́ rẹ̀ ń bẹ lẹ́ẹ̀kan. Mo ṣe tó láti ṣe ọkọ láti mú àdúgbò ìrírí. Bí wọ́n bá ṣe ń ṣe wọ́n, owó ẹgbẹ́ ìfẹ́ rẹ̀ ń gbé nínú ọ̀rẹ́ fẹ́rẹ́ tàbí tí mo fi ń rìn. Bí ò bá sì sojú, kò sí ìfún ara. Ìfẹ́ rẹ̀ dàbí èyí tí mò ń rí sínú tí mo fi ń gbáyé. Yóò bá sì sátẹ́gùn kéye tó àbájẹkọ̀ọ́ rẹ̀ kúkú yá. Bí mo bá ṣe ń ṣíwò ni
òun mọ̀ sí ìfẹ́ rẹ̀ ní gbogbo ara mi. Mo fi bẹ́ẹ̀ ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù ń bà mí o. Ó sì dẹ lójú pẹ̀lú gbogbo tó ń sọ fún mi. níwà rẹ̀ kò tún dààmú mọ́ lọ sí báyìí ojú ń bẹ́ẹ̀ mo fi rí Asúnkúngbadé àti ẹwà tọ́lá pé ní alẹ́ ètò ní àwọn sílùú ilé àwọn ọmọ sálọ àwọn lọ́mọ ṣe tọkọtaya nílùú òdì kejì àwọn wà mọ́ bá kọ àwọn ọmọ bá bo àwọn òbí ọmọ mẹ́rin tán pátá báyìí kàn tó kó wá ní ìlú bá ní ní kí ni ẹwà tọ́lá rò nígbà tá a ti jọ sàdéhùn lẹ́nu owó tọ́rẹ̀ ẹ̀mí ti ná ká mú ẹwà tọ́lá ká dà pọ̀ mọ́ owó yẹmí kọ́ lọ́ máa pọ̀ sí dákun tó bá ti wá lọ tó bá ti kó gbọ́ ọlá lọ níbo wá nìwọ́ máa fojú sí nítorí wá dòmí jù ní wípé ó wá tiẹ̀ tó ìyá abúkẹ́ apamọ́ mọ́wẹ̀yìn ó wá ní pé òun ọ̀dọ́ lágara òun lòun ó yí ọ nímọ̀ràn ìwọ náà mọ̀ yẹra rẹ mọ̀ràn o tó o bá gọ ara rẹ pẹ́rẹ́ báyìí wo wọn ò bójú ẹ̀ jẹ ni. Ó ti wá dà báwọn kò burú ní tí mo ṣe pé mo fún nílẹ̀ náà nìyẹn ọmọdé wọn bá gbọ́gbọ́ kúkú ní gbẹ̀rùn àwọn òbí rẹ̀ yóò sì gbọ́gbọ́n sísin sí padò mo mọ ohun tí ń ṣe fún wọn. wo owó yẹmi wọn fàṣìkò ara rẹ ṣòfò o gbọ́dọ̀ mọ nǹkan tó ṣe kíákíá ni nítorí pé ẹni tí ò tó bá tẹsẹ̀ rẹ nù wọ́n bá gbé aya rẹ lọ tí ẹwà tọ́lá bá fi lọ owó yẹmi lálà olù kò gbọ́dọ̀ lọ. àjókòó sí àárín orí nǹkan kan sí alálejò wọn sọ pé ká mọ ọ ní ọlọ. wọ́n tún máa ṣe yín lálejò kọ́ ṣùgbọ́n lẹ ti wọn gàrí sẹ́nu yẹn. ẹ̀mbà ló ń tún dùn. a sì ẹ̀dá ló ń jẹ ṣáàdìdé kí ní ẹ lọ. fẹ́ fìyàn wọlé sí lára. ìyá wa. ìyá wa. ṣé dáadáa ni ẹkúnjọ́ mẹ́ta. ó yá wa. ìtọ́lẹ̀ ìgbò ẹ káre ojú ọ̀yẹ́ yín o. àṣẹ. kódà ìrìn mi dáa bí mo ṣe bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta lójú kan náà yìí kódà inú mi ọmọ bá a sí náà. ẹ bùgà yẹn nu. mo jẹ́ ń bùgà yẹn nu jẹ́rẹ́ o kọ́rọ̀ mi ọmọ dàbí ọ̀rọ̀ ẹlẹ́wù ẹ̀ wọ́n ní kọ́ lọ rè gbẹ̀wù ẹ̀tù nìkan tó débẹ̀ tó bóúnjẹ ẹlòmíì dé tọ́kẹ́wù ẹ̀tù lọ. ìyá wa àtòwé. bó wa ni owó lẹ́sìn ọ̀rọ̀ bọ́rọ̀ bá sọ ní òwe láàfin wa. lórí ọ̀rọ̀ rẹ yìí ni mo wá rí sí kámọ́fọ̀rọ̀ lẹ́sìn ẹwà tọ́lọ́ máa ń sẹ́yìn ìbára yín sọ̀rọ̀ ni ṣé gbèsè tẹ́wọ́ àtọ́lá ń gbé nsọ̀dá kémi ó bírú ẹwà tọ́lá kí n máa bá a sọ̀rọ̀ kọ́ mọ́ gbọ́. ẹ̀yin náà wo owó yẹmí ọmọ olówó ọmọ ọlọ́lá tó nífọ̀ tó léèkánná tí ń wá ẹwà tọ́lá ọmọ mi tó fẹ́ fẹ́ kọ́mọ mi ó wá pẹ̀lú èyí òwú òun. ẹ dákun ṣé owó làápè òní ni àbí yìí làápè òní àbí léere ni wọn ò ti bí. kọ́mọ mi ó wá kọjá náà kó pé wọ́n fẹ́rú eléyìí kọ́pọ̀ mọ́ olórí burúkú kan sunkún gbadé àbí mi ní sunkún gbà. Àsùnkẹ́ gbadé òní dààmú yọ̀dà fún ọ kó pé ń lọ́wọ́ àgbo òun tóun fẹ́ fẹ́ láyé òun kéèyàn ó lójú kọ́ mọ̀ fi wòran. mo sì ti bá a sọ ó dàbí pé gbogbo bí mo ṣe ń bá a sọ̀rọ̀ ẹ̀yìn ti rẹ̀ nílò. wọ́n ò ká ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀ náà ó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ ṣé ẹ bá sọ̀rọ̀ ni. ìyá wa ò rí bẹ́ẹ̀ ṣe rò ó àmọ́ bẹ́wà tọ́lá sọ kì í gbọ́ kì í gbà sí ọ̀rẹ́ sì dàbí bàbá fipá mẹ́sìn rodò ni àkókò lè fipá fún lómi mu tí ìlú ń ṣe ló ń dá láàmú mo sọ tí bó ló ṣe mọ tẹ̀lé abúké kiri àsùnké lásán ṣé kí ẹ̀yin ẹ̀ ní èèpọ̀ ni. ṣé ọmọ sọ̀rọ̀ ni ẹ̀yin tẹ́ ẹ̀yà rẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀jẹ̀ ọgbọ́n gan. ìyá wa. bẹ́ẹ̀ bá wa ń sọ fún ẹjẹ́ rápẹ̀rẹ̀ pẹ́ ń sọ fún
bẹ́ẹ̀ bá sọ fún tí ọ̀gbẹ́ ẹ̀dẹ́yẹ sí ẹ̀dẹ́yẹ sí ẹlẹ́ẹ̀bárìn mọ́ yóò gbọ́n tẹ̀ ń wí látẹ̀yìn bá dẹ́yẹ sí ní tẹ̀mí náà dẹ́yẹ sí ń lé yóò mọ̀ pé ohun tóun ṣe nǹkan dáa la ṣe dẹ́yẹ sí yóò sì ronú yóò pè wà ní. yàwá ẹ̀sìn rẹ̀ gẹ́lẹ́ là ó ṣe àkúlé ìlọmọ kúkú tẹ́lẹ̀ pàdé ìyàwá ká ṣiṣẹ́ wò mọ́ lára. ẹ wá lè fọ́kùn pàdé tó bá kọ̀ tí ọ̀gbọ̀n ẹja bàjá tàbí oṣù ẹ̀ lè jẹ́ tó. bẹ́ẹ̀ bá ti kọ̀yìn sí tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ẹ mọ́ yóò gbọ́n tẹ̀ ń wí nígbà tẹ́yìn ọ̀bá fi lọ́rùn lẹ̀ tẹ́mi ò fi lọ́rùn lẹ̀ yóò gbọ́n tá a fẹ́ kó ṣe ẹ bá sọ̀rọ̀ o ẹ jẹ́ lápẹ̀rẹ̀ pé ẹ bá sọ̀rọ̀ o yàwá a bá sọ yóò sì dáa fún yín àṣẹ àṣẹ yàwá ẹ jẹ́ pa ẹlẹ́sẹ̀ yàwá yàwá ẹ ṣeun o. ń tẹ̀lé àbùké ha oníranù ọmọ èmi olówó wa níwà lá. eléri ibu ni ẹ. eléyìí ibú sí i. kí n tiẹ̀. mo fi bá ń kalẹ̀ ní sọ. àsùnkún gbàdé. ẹ̀dá kò kí n mú ṣe gọ̀ọ̀gùn ọ̀dẹ̀ mi náà wọ́n ní ẹ̀mú. pàṣẹ wáyé parí ìlànà ẹ má bímọ tì mí o ẹ má bímọ tì mí o ẹ má bímọ tì mí o ẹ má bímọ tì mí ẹ má bímọ tì mí kí ni mo ṣe gan àlẹ́ òun ṣe mo ṣe kí ni mo ṣe ẹbí wà dákú ẹ dákú òun ní bá ṣe gbogbo ní ẹ sì ní sọ ìyá àgbà ìwọ kọjá ayé rẹ sí ọ̀gá wa owó yẹ mi. bẹ́ẹ̀ ni owó yẹ mi. owó yẹ mi tó mi ìwọ tó mi. ìyá àgbà ẹ̀dá pé ẹ̀dá mi o. àlọ́ ẹ̀dá jáde sí ìyá àgbà ẹ̀ má wù mí o. ẹ dẹ́kun ẹ ṣàánú mi. ìyá àgbà ẹ̀dá pé má. èmi ò lágbà lé o mi ò lágbà lé o. ẹ̀dá pé ṣàánú mi o. ẹ̀dá bá yẹ kó mú mi lọ. ẹ̀dá bá yẹ kó mú mi lọ. ó ní ìbọn lọ. ìyá àgbà àní ọ̀dìdí. pàṣẹ wáyé parí ìlànà ẹni tẹ́gùn lé kó máa rà. tó ń bàbá rẹ ìwọ kiri kan tàbí tàbí ìdí ìdúró tó bá ní ọkàn máa kàn nípa ìmọ̀ràn ọdún rẹ wà ní ìwọ kiri kan tàbí tàbí. mo ṣe gbogbo mo ṣe èsì ìṣẹ̀ṣẹ̀ mi fún mi gbogbo títí tẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ mi ní mo sì kẹ́ ẹ̀ má bínú kẹ́ ẹ̀ bá rí sí mi kẹ́ ẹ̀ lè dá mi sí ìmẹ̀ṣẹ̀ mi. o ò tí ì mẹ̀ṣẹ̀ rẹ wọ́n wá láyé ọ wọ́n láyé ọ ọláwọ̀n ní ìdílé yẹn àbí ṣé wọ́n rí ìdílé yẹn ìwọ kíní kan tàbí tàbí ìdíyàwó bẹ́ẹ̀ni ọmọ tó lè kiri tó fẹ́ fẹ́ ń kọ́ àbọ̀mọ̀ káyà mi ẹ dákun ta ni. mi ò sọ. o mọ ẹ̀mí ò sọ fún ọ láti ẹwà tó láti létí o mọ káyà mi. ẹ dákun mo fẹ́ lójú àbẹ̀yìn mo fún tẹ́ ẹ jẹ́ àtòhun tẹ́ ẹ máa jẹ́ àtòhun tẹ́ ẹ máa dì mo fi bẹ̀yìn ẹ dákun. báyìí tí mo ti mọ ẹ̀dọ́pọ̀ ìyọ̀ǹda ní ẹgbẹ́ owó ti yá àgbà tó ti ṣubú tó kú ẹ̀dọ́pọ̀ ẹ̀dọ́pọ̀ ìyọ̀ǹda mi. láti wá ní sẹ́yìn fún yín wípé
nǹkan kan tún ní pẹ̀lú àgbìrẹ̀pọ̀ mọ́ ṣàyọ̀ǹda mi ẹ̀yọ̀ǹda mi ẹ̀jẹ̀ ló wò yá àdájọ́ wo mi tó gbé wọn sọ sí ẹ̀dákun. mo gbé lò wá ẹgbẹ́ nítorí tí n bá ní ọ̀tún ọlẹ̀ ọ̀tún máa lọ́mọ òṣèré àwọn òun ìjọ ọmọ ọlẹ̀ níbi tó ọmọ ọlẹ̀ ṣe ó tó bá ti di lóòrọ̀ ẹ má jẹ̀bi ọ̀pá àwọn ẹgbẹ́ ìbò ẹ̀kọ́ kólòbó kan ẹgbẹ́ wa ẹ má fún gbogbo rẹ o ẹ fún díẹ̀ lọ́wọ́ tó bá tún di lọ́sùn ẹ tó fún díẹ̀ débi tó kò ní pèsè fún yóò mọ rẹ díẹ̀ tí ó fi tẹ́ni ó fi bọ́ lára rẹ̀ ní kan burúkú ṣàtì. bàbá mi dá tá bàbá rẹ. ẹ dákun tí mo ti fojú mo wà ìsàlù. àlọ́ bẹ́ẹ̀ sàn ó bẹ́ẹ̀ ti kọ́ fún ọ olùkọ́lù bọ́ọ̀ kan fọ́ ní kí n fún ọ ọ̀run máa di ààbọ̀ ìlú sì máa jàbọ̀ ojú ẹ̀ táì tí ó sì máa jẹ́ ìwọ kíni burúkú àsìkò gba pé tó lòun àsìkò gba dé. èsì nípò tí mo wà ẹ̀ sì ṣàánú mi nítorí èyí dúró. ìyá wa ẹ̀pẹ́ ṣe é mọ́ gbọ́ tí mo dá àbúrò mo jáde. ẹ̀pẹ́. mo bínú gbọ́dọ̀ jẹ́ kí ìyá mi sùn ibi tó lè wá. ẹ gbọ́ ṣe wá gbọ́ tójú bá yẹjú. kò wọ́n yẹ o. òun ò lè yẹ. ọmọ yẹ o. òun ò lè yẹ. ọ̀dà mú mi yìí lọ. ẹ ṣeun mo tún ti sí ẹ̀mí dáhùn ẹ̀mí mo ṣe. Gbadé tètè wọn mọ́ ọ lọ títí mi nìkan lọ dá kojú gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí títí mi nìkan dá kojú gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú torí tí mo bá ní kí n mọ tèmi èlò wọn mọ tapasẹ̀ rẹ káàkiri nínú òòlù. Gbadé mi máa ń gbé dáadáa ó fi yé mi wípé kẹ́mi níṣó ó máa bá mi n tó fẹ́ ṣe fún mi yóò dá o ẹ̀yin obìnrin ẹ dé o tó bá yá tẹ bá ní gùn yín máa jó tó bá tún yá bẹ́ẹ̀ bá ní kò jó mọ́ kò bá sí nǹkan tí yóò máa fi ọ̀sẹ̀ sórí tí tó sọ yẹn èmi ò gbà gbéra ń sè kájọ máa níṣó. mo bá fẹ́ sọ. Gbadé ìsálọ fún ọ kó yí ẹ ó léwu fún ẹ láti dúró sínú ìlú àyè Gbadé tiẹ̀ náà mọ̀ sí i. Gbadé ojú mi. Mo sì lérí fún ọ wípé mi ò ní gbọ́ ọkùnrin kankan láàyè lóko àyà mi. bí n bá dúró dáadáa ó fi ń yé mi wípé kí ni ṣó òun máa bá mi dákun báwo ló ṣe fẹ́ mọ mi tí mo fẹ́ wà gangan ayé obìnrin ẹ̀ sì bẹ̀rù ọ̀rọ̀ Elédùà dákun kí ẹ ṣe é ní kankan Elédùà mi bá ṣe ó sì dáríjì mi Elédùà ó wò mí sùsùsù ó dá mi àbùkẹ́ Elédùà mi ò máa bínú sí bẹ́ẹ̀ ni mi ò sì bọ́ ọjà torí mo mọ̀ pé àgbà tó bá ń wọ̀ ló máa ń fi ní dá Elédùà obìnrin kan ṣoṣo tó tún nífẹ̀ẹ́ mi láyé pé Elédùà ó mà ní ìníṣó òun á máa bá mi ó ti fẹ́ jáwọ́ náà ọ̀rọ̀ ayé mi nìyẹn. ìjáwọ́ Gbadé ó lé fún wa. Aya mi Gbadé. èmi máa sá lọ báyìí máa lọ farapamọ́ sí ìlú Ìtẹ̀dó wá fún ẹ ní ọjọ́ méje bí n bá fojú kún ẹ bí n bá fojú kún mo para mi dànù ni. mo para rẹ. mo para mi dànù ni. mo sì yẹn. Aya mi dákun má fojú mi sọ́nà má fojú mi sọ́nà. ẹ̀mí mi dọ̀wọ́ ẹ̀. ó búrò mi. bí bá dúró ewu ó para mi ni. Ó ṣe rárá ayé ló rárá o. Bàtí wáyé parí láàrin.
kan níyẹ kádàrá o ẹni bẹ́ẹ̀gì lójú o igi arúwé asunkun gbàdé. ṣe pẹ̀lẹ́ sí mẹ́jọ ibi orí máa dé o ẹni ṣáláì dé o. tá bá ń sunkún ẹ̀ka máa dìran. ẹ bá ń bí wọ́n ṣé wọ́n rán wọn sí mi. àkọ́rí kò dà o ohun ẹ̀rí ẹ̀dá o. ẹ bá jẹ́dá ẹ̀ òjò ọlọ́run lọ. ohun ẹ̀rí ẹ̀dá o. ọlọ́run ló mọ̀ ọ́la o. ohun tẹ́rí kẹ̀dá o. àtẹ̀wọ́ lábàlá o. ohun ẹ̀rí ẹ̀dá o. àsunkún gbàdé o. ohun tẹ́rí kẹ̀dá o. ibi orí máa dé o. ohun ẹ̀rí ẹ̀dá o. ohun ẹ̀rí ẹ̀dá o. ohun tẹ́rí kẹ̀dá o. gbàgbé àbúrò gbogbo ètò tí ẹ wá kó rẹ sí nǹkan. Robert! Iná mọ̀! Iná mọ̀! Ẹ̀dí pọ́sẹ̀! Ẹni tó rò. Robert! Àkùpà ẹ̀! Ilẹ̀ mọ́ bá ọ. Àtùkù bẹ́ẹ̀ ní orí rẹ̀ máa burú o. Ilẹ̀ burú lè. Ó bàjọ́ dáadáa o. Èèyàn náà bí. Èèyàn ti bọ̀ fún ọ lórí ta. Wọ́n kí kó wọlé. Oúnjẹ kan níyẹ kádàrá o. Ìfẹ́ sí ìyá mi ní sí ọ, wọ́n fi ní o má ti ràn. Ó sì má ṣe ìwé kabi tó rí òtítà. Tó bá ṣe ìwé kabi tó rí òtítà ìjẹni ní fún ọjọ́ iwájú o. Ọkùnrin báyìí tó fẹ́ fẹ́ yìí. Tó o bá fẹ́, wà á jìyà. Ọmọ tó o bá bí fún gan ó jìyà o. Ṣé dáadáa o? Ó ti wá ronú káàkiri inú ilé. Ìyá mi sì nífẹ̀ẹ́ rẹ̀ fún mi má ṣe nǹkan tó fẹ́ ṣe yìí o. Kí ló dé tó ń sọ fún kọ́mọ̀ ronú mọ́? Ìbá ronú tó kó tún rọra. Kí ló dé tó ń bá mi pàrọwà fún? Kí ló dé tó ní kọ́mọ̀ sunkún? Ọ̀ní ọmọ ronú. Yóò rọra wò ó kọ́dà kọ́ ọmọ ronú mọ́ kó o rọra. Kọ́ ọmọ sun ẹkún mọ́ kó o sun ẹ̀jẹ̀. Ó dìgbà tó o bá gba tèmi tó o ṣe tí mo ní kó o ṣe lóòótọ́ nísìnyí. Ìwọ èmi mọ̀ pọ̀ ọmọ lẹ́lẹ̀ ní ọ. Ọmọ lẹ́lẹ̀ bá bá tẹ́ni fún yóò yí bọ̀ torí kò mọ́la. Wọ́n ní ká sọlẹ̀kẹ̀ mé oró lọ́rùn kó yé sáré ká gbó. Ọmọ ẹranko ọmọ sọ́kọ̀ mara àfìgbà tó gbọ́ sọ́lùgbẹ́ ìwọ láyé tiẹ̀.
èmi ń wá bí tí ó ti dá fún ọ tó ti jókòó tó ọ̀nà ṣẹ̀tọ́kàn rẹ̀ ọ̀balẹ̀ onínú iṣẹ́ àtìyà náà ló wù ọ́ fẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà mọ̀mọ́ pé wọ́n ń gbọ́ mọ̀ ṣẹ́ lọ́wọ́ ọ̀ṣẹ́ orí tí ọba ara gbọ̀nbọ́n fún lóṣù ká gbáyé jùnú ni ìwọ láyé tiẹ̀ sẹ́mi ni mo bí ọ ṣá ọwọ́ wọ̀nyàn gidi tó fẹ́fẹ́ láàrin ìlú òòrí àfàsùnkún gbadé ọmọ ẹ̀ ń kéhùn orí ẹ̀ ti burú pẹ̀lú àtúnṣeun ṣé kò ní kéde nìwọ wá ń tẹ̀lé àwọn èèyàn gidi tó nífọ̀ọ́ tó lè kan náà wọ́n fẹ́ fi ọ onírọ́ sórí ìyá lórí tó gbé wáyé ni sórí ìtì ẹ̀yìn ṣe nǹkan tó dáa ni ọwọ́ àjọmọ olórí burúkú ọmọ tí ò ní ran ọmọ tẹ́nìkan òbí ọmọ tí ò jáde wá láti léere ọmọ òfò tí ó ṣòfò bí ọba wà ó ti dáa mo bá yọ tó jẹ́ pé kì í ṣèmi ni mo kọ́kọ́ rí olórí burúkú tó jáwọn ẹ̀ṣọ́ ni wọ́n rí torí kí ẹ̀yìn rẹ̀ nìkan wọ́n mọ̀ fi wọ́ káàkiri gbogbo ìlú ni wọ́n fi wọ́ títí tẹ̀mí ó fi bọ́ lára rẹ̀ mo gbọ́ pé lórí burúkú rẹ̀ ti sápò ní túbú bẹ́ẹ̀ bá mọ ibi tá ẹ̀ ti jọ pàdé sọ fún eégún rẹ̀ gbọ́dọ̀ sẹ́nu ìlú yìí mọ́ tí mo bá kófìrí rẹ̀ nínú ìlú yìí yóò kábàámọ̀ ọjọ́ tó wálé ayé bẹ́ẹ̀ ni mo sọ fún ọ wá gbọ́ o kí n sọ fún ọ o sórí níjọ́ tí mo bá tó rí ọ pẹ̀lú rẹ̀ tí mo bá kófìrí tàbí mo ṣèṣì gbọ́ pé wọ́n àti ẹ̀gan ẹ̀ ń ríra lásán ọ gbàgbé pé mi ni mo bí ọ ní tí wọn ò ṣe fún ọ rí láti jọ́ tó ti délé ayé ní sí ọmọ yóò kí n máa gbọ́dọ̀ jẹ́ kí ìyá mi bínú ó ti jẹ́ kí ìyá mi bínú yẹ́n mo sì máa ń bínú sí ẹ ó ti sọ pé ìyá mi nífẹ̀ẹ́ rẹ pọ̀ ó tó ń gbà wọlé jáwé wọlé níbo ọjà ìrajà wọlé ìwọlé níbo ọjà wọlé òjé wọlé jáde ìwọlé kò sàánú mi ní ìbọn tí mo ṣe. jẹ́ kára rẹ̀ ó balẹ̀. ìdí ọmọ ẹjọ́ kò kí n mo ṣe. ọmọ sàánú mi o. Kábíyèsí o owó lè forí adé ọgbẹ́ kí ẹ kábíyèsí o kábíyèsí o. ẹ dákun pé màá ti ń gbé síra wọn èmi ò máa ń ṣe kábíyèsí Àsùnkúnbadé lórúkọ mi Àsùnkúnbadé lórúkọ mi èmi ò ṣe kábíyèsí abẹ́ tí ìṣèyàn mú ní. kábíyèsí àwọn alálẹ̀ ni wọ́n mú yín o bẹ́ẹ̀ ni ní táwọn alálẹ̀ fẹ́ òun la tẹ̀lé. kábíyèsí bíi ti bò ó kó jẹ́ mi ẹ ti ń gbé gbogbo kìíní síra wọn ẹ ti ń gbé síra wọn. kábíyèsí yóò tó yé yín ó ẹ̀tọ́ bàbá o. ẹ mú kábíyèsí wọ̀yẹ̀wù lọ ẹ lọ lè ṣe wọ́n lóge ẹ máa mú wọn lọ. kábíyèsí Àsùnkúnbadé ẹ̀yin ló kàn ẹ tẹ̀lé sọ. kábíyèsí o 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 kábíyèsí ẹ má fún wa ní wọ́n jẹ́ kábíyèsí o kábíyèsí. orí àgbékè yóò bá tètè là kó lọ lọ́nà má bàa pè wọ́n ṣe má torí mi sọ́rí. bàbá ọ̀tún ó mórí ẹ̀ rí o aláìsàn lọmọkùnrin yìí o ẹni ò ṣàṣírí pàápàá. ìyá lóde nígbà tá a fọjú inú wọ́n dá lógúnlógún wọ́n dá lọ́gbọ̀gbọ̀ kó lówó ṣe ń dáfá báyìí òun ló mú ó tún tún dá òun ló mú ó mú tó bá rí mi lójú àbílẹ̀ ilẹ̀ tó fọhùn pé òun lòún fẹ́ bẹ́ẹ̀ kí láwàá ṣe. bẹ́ẹ̀ ni ẹni orí sàdá ni òun gangan òun lọ́kọ̀ àwa tó kàn. olókàn ìyẹn sọ ìfàlùsọ. lóòótọ́
ẹni ò ṣàánú kì í kú ṣe pé bá a ti bí mi bí ìbá ṣe àwọn atúnidá tí wọ́n tún ń dá. Kódà gan-an bàbá olóyè èmi gangan ni mo wà ní díẹ̀ tí mo sọ dàbí wọn. Jàgbàjàgbà o. Àtìgbà tí Ifá ti sọ pé òun ni ó jọba ni ó wà lórí àpèrè bàbá rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ àṣàsí kó má bàa débẹ̀. Èmi ò mọ̀ wípé orí tí ó jọba àfi kó dádé. Ó mà ṣe o. Mà ṣe o. Àìláròjinlẹ̀ mi ni. Ìbá ṣe pé mo láròjinlẹ̀ pé tọmọ ìyáálé mi ọmọ orogún mi bá jọba ọmọ mi náà ló jọba. Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀. Mà ṣe o. Mà ṣe o. Ìyàwó ilé tó torí ọmọ orogún tó ju orógùn nù tó ti gbàgbé pé òun sì máa fi orógùn roka. Tí òbí bá jẹ́ èso bàrà eyín ọ̀kan ọmọ ó máa béèrè ṣèbọmọdé ọ̀hún náà wà rè tí wọ́n ò fẹ́ kó jọba. Òun ní òòṣà òkè ló wá padà ló dá padà wá sí ìlú bàbá rẹ̀ ó wá jọba lé wa lórí. Ó máa dà ẹni aburú ni ẹ ó yẹ kó bẹ́ẹ̀ lórí ni. Adífálà ó tábìlà ni. Olóyè ọ̀tún ẹ fi yín lẹ̀ ní ìsìn àsìkò ikọ́ láàmú abẹ́ nìkan wí ẹ wò ìyẹn ẹja fakí lọ́ọ́lẹ̀ ká padà wàá bá a kí bọ̀. Ilé olórí bó wá ni ṣé nǹkan tí ń ṣe kábíyèsí wa yìí tó látọ̀ọ́sí. Bàbá olóyè láti ṣe. Tú ọ lónìí o gbogbo àrùn karùn tí ń bẹ lára rẹ èyí tó sọ ọ́ dàbí irun. Gbadé ibikíbi tó nǹkan wà báyìí mo tú ọ lẹ̀ o. Kábíyèsí Aṣọ̀kún Gbadé olú ti ìlú Àjẹgùn. Kábíyèsí gbogbo ètùtù tí ẹ̀ka ṣe pátápátá láti ṣe ó sì ti tù ó ti bà àṣẹ ti ń bẹ lọ́wọ́ yín báyìí ẹ bẹ̀rẹ̀ sí máa pàṣẹ ọba lọ bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí ẹ̀gbọ́n ẹ̀tọ́ àṣẹ ìwọ̀n afẹ̀lẹ̀ mú kì í bàjẹ́ ohun abáfagbára mú ilé koko lọ́wọ́ ẹni láti bí 30 ọdún sẹ́yìn tí bàbá tó bí lọ́mọ ti wàjà. Kábíyèsí ọba kan ò jẹ látàárọ̀ kò dalẹ̀ rí. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tó wá lẹ́nu lọ́rọ̀ láwùjọ ń gbàyè láàrin àfọbàjẹ́. Èké ni wọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n wọn ò fàyè ilẹ̀ fẹ́lẹ́dùà kó yàn fún wa.
elédùà wa dárú àwa yìí sí apádà lẹ́nu lọ́rọ̀ láwùjọ àwa fàyè lẹ̀fẹ́ elédùà tó wọn alálẹ̀ kó yàn bàbá òní ló dijọ́ kẹta tẹ gbàdé tírú òṣìṣẹ́ lẹ́rìí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. bàbá ẹ̀mí yóò gùn fún wa. àṣẹ. àsìkò tí mẹ́ẹ̀tùbà ó mẹ́ẹ̀tùṣẹ́ ẹ̀ ń bá pé kẹ́ ẹ kú á kú ẹ̀mẹ́ẹ̀tọ́ ẹ̀mẹ́ fọwọ́ pawọ́ ẹ̀mẹ́ fèrèkì jọ ẹ̀ bá pé kẹ́ ẹ kú ẹ̀mẹ́ jẹ kárẹ́ ẹni. àṣẹ o. bàbá ẹ wo abẹ́rẹ́ yẹn bàbá. èyí ni ọ̀tún ní òsì. kábíyèsí. ẹ ṣe gidi gan-an ikú àdúró tì í. tẹ ẹ bá mọ ibi tí mo ti ń bá kí n tó bá. kábíyèsí àgbọ̀dọ̀. ewọ. akọbí ògbọ́dọ̀ sójú. akọbí ògbọ́dọ̀ sójú. ọba kìí sókò. kí n tó bá débi tí mo bá dé. ojú mi rí mẹ́wàá. ọmọ ènìyàn fẹ́ fi mí ṣẹ̀sín. elédùà àwa ṣe tán. owó mi ṣùṣùṣù. ó bọ́ aṣọ òṣì kúrò ní ara mi. ó bọ́ aṣọ ìyà kúrò ní ara mi. ó wá sọ mí di ẹni àjítọ́lọ́wò. èmi àsọkún gbàdé. àwọn kan sì máa pè ní wọ́n lórí ọmọ ẹ̀rọ. àwọn kan á máa pè ní wọ́n náà bí. àwọn kan á ti máa ní kò sí kankan tó fẹ́ ti ara rẹ̀ jáde. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lù àwa sí kẹ́mi. mi tí wàá jọba nìkan. ìlú Agẹ̀gùn ni mo ti jọba. ìlú tó ń ṣe ọba fún gbogbo ìlú ìgbèríko pátá. bẹ́ẹ̀ni. ẹ bá mi kéré dùn àìpọ̀ ṣe. Elédùà ètò wọn náà wọn Olódùmarè ó ṣe o. àsìkò tèmi a tù gbogbo wa ní àṣẹ. a máa rí bá ti ṣe. a máa rọ́nà dùn. àṣẹ wà. ẹni tó bá lóyún á bí wẹ́rẹ́. ọmọdún. ẹni tó ń wọ́ ọmọ á bí. àṣẹ wà kìlìkì. a ní dààmú. oṣù ní jẹ́ tiwa. mo kì í ní òtún ló sì ṣe. ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí ẹ ṣe fún mi. ìtòrò yín ṣe o bẹ́ẹ̀ ni mi sì fojú di yín. ẹ fi èrè rán wà. ọba ní ibikíbi ẹ̀yìn ìran wa ẹ̀bà lórí gbogbo. ọba bá lórí ohun gbogbo kí lẹ fẹ́ ká ṣe fún yín à á ṣe fún yín inú yín á dùn. ẹ̀mí dáa. àṣẹ. àwọn èèyàn mẹ́ta kan wà tí wọ́n fẹ́ fojú owó yẹmí ẹni olóòpó mẹ́ta ó dèjì àti ẹwà tọ́lá. kábíyèsí mẹ́ta péré. ṣé rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ dákun mo fẹ́rẹ́ dùn àbẹ̀ ibikíbi tó bá wà bí ẹ bá débẹ̀ ẹ bá mi gbé wọn wá àìfàìgbé wọn wá pàápàá jùlọ ẹwà tọ́lá ó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí mi ó ní nǹkan kan ṣe pẹ̀lú ayé mi ó mú ìdùnnú mi dání okùn ẹ̀mí mi mo fẹ́ yé sọ pọ́wọ́ rẹ̀ ló wà. kábíyèsí ìlú wo wá ni. ìlú alágbàgbà ni. ìlú alágbàgbà. kábíyèsí lóòótọ́ ó jìnnà o àmọ́ ọba rán mi níṣẹ́ odò ọba kú á jẹ kódà kan pé 13. afẹ́fẹ́ láyé o. ẹgbẹ́ kọba àwọn tẹ̀lé wa torí pé ọba ńlá ni yín. ọba ńlá ni yín wọ́n tẹ̀lé wa nígbà tó ní pẹ́pẹ́. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni pé ẹ dákun. obìnrin láyé o abẹ́ orí bó ṣe yí o. oyi birikiti oyi birikiti oyi birikiti oyi koto bí ẹni takoto. ibi tó yí sọ́dọ̀ rẹ̀ mi mọ́
ibi tó kọ sí mi ò mọ̀ obìnrin láyé o ibi orí máa dé. Ẹni ṣàlàyé ibi ẹsẹ̀ ń gbé dáre ẹ̀dá ò lè sọ ohun orí kọ fún mi mímọ́ àsunkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé ẹni ṣàlàyé àsunkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé o ẹni ṣàlàyé o. Oh yeah, àsunkún gbàdé. Bàtí wáyé parí lárí o. Ẹni tẹ́gùn lé kó máa rọra. Bó ṣe ń rárá yé ló ń rárá ọ̀run o. Bàtí wáyé parí lárí o. Oúnjẹ kan oníyẹ kádàrá o. Ẹni bẹ́ẹ̀gì lójú o. Igi arúwé àsunkún gbàdé. Ṣé pẹ̀lẹ́ sí mẹ́jọ? Ibi orí máa dé o, ẹni ṣàlàyé o. Tá bá ń sunkún ẹ̀ka máa ríran. Ẹ bá ń bí wọ́n ṣé wọ́n rán wọn sí mi. Àkọ́rí kọjá o, ohun ẹ̀rí ẹ̀dá o. Ẹ bá jẹ́jà ẹ̀ òjò ọlọ́run lọ. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ọlọ́run ló mọ̀ ọ́la o. Ohun tẹ́rí kẹjà o. Àtẹ̀wọ́ lábàlá o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Àsunkún gbàdé o. Ohun tẹ́rí kẹjà.